o ní bá wọn kúkú àìmọ̀dí, o ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, o ní fojú sunkún ọmọ, o ní fojú sunkún ọkọ, o ní fojú sunkún aya, o ní fojú sunkún ara ẹ. Èmi náà tí mo ń ṣàdúrà yìí náà mi ní fojú sunkún fámìlì mi kankan, mi sì ní àwọn fámìlì mi náà sì ní fojú sunkún mi. Allah karamu gbólóhùn kálímà la ilaha illallah sayyidina muhammadu rasulullahi sallallahu ta'ala alayhi wa sallam innal izzata lillahi jami'an. Gbogbo agbára tọlọ́run ni o, àní bá wọn kú ikú kọ̀ọ̀kan nínú ọdún tuntun. Gbogbo ètò kùtọ́dún yà fi parí, àjọyọ̀ bá wọn ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ọ̀pọ̀lọpọ̀ oṣù láyé. Ọlá ọjọ́ òní, ọlá àsìkò yìí, ọlá gbólóhùn la ilaha illallah sayyidina muhammadu rasulullahi sallallahu ta'ala alayhi wa sallam ya hayyu ya qayyum ya hayyu ya qayyum ya hayyu ya qayyum. Ìwọlọ́run wọlọ́ba láàyè, ìwọlọ́ba gbére, má jẹ́ ká fojú sunkún ara wa, má jẹ́ ká fọwọ́ wa gbọ́mọ sí, má jẹ́ ká fọwọ́ wa gbé ọkọ sí, má jẹ́ ká fọwọ́ wa gbé aya sí. Gbogbo ojú tó ń wò mí pátápátá ní àsìkò yìí, wọlọ́run wọlá nǹkan tí wọlọ́run bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó sẹ́dá tó mọ́ ogun ikú òjijì nínú ayé ẹ̀, ọlọ́run àyọ kúrò. O ní rogun ikú òjijì, o ní rogun ìdààmú. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu ila al-liqa'i.